Lẹ́yìn náà, Jákọ́bù pa àwọn àṣẹ fún àwọn ọmọ rẹ̀ ọkùnrin pé rí. Ìbọn kú, ẹ sinmi sínú ibojì àwọn baba ńlá mi. Iná ihò àpáta ìyówọ̀noko Éfọ́rọ́nì, ọmọ Hẹ́tì, ìpínlẹ̀ Makipela, ẹgbẹ́ Mamire, orílẹ̀-èdè Kénáánì. Ihò àpáta ìyá Ábúráhámù ràpọ̀ pẹ̀lú oko ọwọ́ fún Éfọ́rọ́nì, ọmọ Hẹ́tì, fún ibojì náà lè dìwọ̀n ní rẹ̀. Ibẹ̀ lọ sí Ábúráhámù àti ìyàwó rẹ̀ Sárà sí. Ibẹ̀ lọ sí Ísákì àti ìyàwó rẹ̀ Rèbékà káyẹ̀ sí. Ibẹ̀ ni mo sì lé àkàyẹ̀ sí. Ara oko náà àti ihò àpáta yóò wọnẹ ọwọ́ fún àwọn ọmọ Hẹ́tì. Ẹ̀yìn ìgbẹ̀yìn Jákọ́bù pa àwọn àṣẹ yẹn tán fún àwọn ọmọ rẹ̀ ọkùnrin. Ó dùbúlẹ̀ padà, á sì kú, alábá àwọn baba ńlá rẹ̀ yóò ti kú. Jósẹ́fù sì lọlẹ̀ sérí fún àbá rẹ̀, á sọkún, á fún ẹnu kò ìgbètí. Ẹ̀yìn náà, Jósẹ́fù sì pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀, ìyọ́jẹ́ oníwòsàn pérí, fún ó ṣètọ́jú òkú àbá rẹ̀. Àwọn oníwòsàn náà sì ṣètọ́jú òkú Ísírẹ́lì fún 40 ijọ́. Ìyọ́jẹ́ àsìkò yọ yẹ láti fi lè ṣètọ́jú òkú. Àwọn ará orílẹ̀-èdè Íjíbítì sì ṣọ̀fọ̀ Ísírẹ́lì fún 70 ijọ́. Ìgbà yí àsìkò ọ̀fọ̀ náà sì kọjá. Jósẹ́fù sì sọ fún àwọn ìjòyè Fáráò pé rí, ẹ bá fẹ́ràn mọ́ láti lè ṣòro ọ̀fẹ́ yèmí. Ẹ bá mi sọ fún Fáráò pé rí, àbá mi mú mi bú wọn pé rí, ohun rẹ̀ mo ti mọ́ kú. Mo wá ibojì kan sí orílẹ̀-èdè Kénáánì, ibẹ̀lẹ̀ mọ́ sinmi sí. Ìsẹ̀yìn ẹjọ́ fún un lọ́bẹ fún lẹ́sí òkú àbá mi. Ẹ̀yìn náà má sì padà wọ́n. Fáráò sì dá Jósẹ́fù ohun aṣọ fún pé rí, lọ fẹ́ sì sí òkú àbá rẹ̀, ipò mú yẹ bú wọn sí. Jósẹ́fù sì lọ láti lè lọ sí òkú àbá rẹ̀. Gbogbo àwọn ìjòyè Fáráò, àwọn àgbààgbà ilé Fáráò àti gbogbo àwọn àgbààgbà orílẹ̀-èdè Íjíbítì sì tẹ̀lé rẹ̀ lọ. Gbogbo àwọn ẹbí rẹ̀, àwọn ẹ̀gbọ́n àtàbúrò rẹ̀ ọkùnrin àti gbogbo ìdílé àbá rẹ̀ káyẹ̀ sì bá lọ. Àwọn ọmọ wọn, àwọn àgùntàn wọn, àwọn ewúrẹ́ wọn àti àwọn màlúù wọn ni wọ́n sì fò sí ìpínlẹ̀ Góṣẹ́nì. Jósẹ́fù sì rìnrìn àjò náà. Àwọn kẹ̀kẹ́ ẹṣin àti àwọn eléṣin sì bá lọ. Àwọn ìyọlọ́ sì pọ̀ gan. Ìgbẹ̀yẹ wọn dé ibi yẹn wọ́n gbé ń fẹ́ ẹyọ èrè oko ti Átádì, ìyó wá pé èkejì odò Jódánì. Wọ́n sọkún kíkorò ibẹ̀. Jósẹ́fù sì ṣọ̀fọ̀ àbá rẹ̀ fún ijọ́ 7. Ìgbẹ̀yẹ àwọn ará orílẹ̀-èdè Kénáánì ìyẹn ń gbé ibi yẹn wọ́n gbé ń fẹ́ ẹyọ èrè oko ti Átádì rí ọ̀fọ̀ náà. Wọ́n sì sọ pé rí, dájúdájú ọ̀fọ̀ lílà kan ní máa jẹ́ fún orílẹ̀-èdè Íjíbítì. Ìtorí náà la fún pé ibi apá èkejì odò Jódánì náà yìí, Ábélì Métísíráímù, ìyó túmọ̀ sí ọ̀fọ̀ orílẹ̀-èdè Íjíbítì. Àwọn ọmọkùnrin Jákọ́bù sì ṣe ohun yìí àbá wọn pàṣẹ rẹ̀ fún wọn. Wọ́n sì gbé òkú Jákọ́bù lọ orílẹ̀-èdè Kénáánì, á sì sínú ihò àpáta ìyówọ̀noko ìpínlẹ̀ Makipela, ẹgbẹ́ Mamire. Ihò àpáta yìí Ábúráhámù ràpọ̀ pẹ̀lú oko ọwọ́ fún Éfọ́rọ́nì, ọmọ Hẹ́tì, fún ibojì yóò wọ́n ní olódiwọ̀n ní rẹ̀. Ẹ̀yìn yẹ Jósẹ́fù sí òkú àbá rẹ̀ tán, ó padà wọ orílẹ̀-èdè Íjíbítì pẹ̀lú àwọn ẹ̀gbọ́n àtàbúrò rẹ̀ ọkùnrin àti gbogbo àwọn ènìyàn ìyó tẹ̀lé rẹ̀ lọ bí ìsìnkú náà.